kú déédéé ohun àgbọ́sọ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa tí ẹ sì ti ń wò wá. Olùdarí oúnjẹ àti ìṣaralóore yín náà ló ń kí yín káàbọ̀ sórí ìkànnì Wásọ Yorùbá. Jẹun ìlera lètò. A ó máa tẹ̀síwájú nípa ìjíròrò wa ti ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn-ún. Àwọn ohun jíjẹ tàbí mímu 8 tí ó lè ṣàkóbá fún ìlera wa. Orí ìkejì àti ìkẹta ni a dánu dúró díẹ̀ sí nígbà tí ó lọ lọ́hùn-ún, ìyẹn ṣúgà àti àwọn ohun mímu ẹlẹ́rìndòdò. Àwọn àrùn tí ó lè ṣàkóbá fún àgọ́ ara ní àrùn ọkàn, tòun ti kólòbó ẹ̀jẹ̀, àtọ̀gbẹ àti ara àsanjù. Ohun jíjẹ ẹ̀kẹrin tí ó lè ṣàkóbá fún ìlera pípé ní àwọn èròjà jíjẹ dùn láwọn. Ìdí ni wípé ìwọ̀n iyọ̀ àti ṣúgà inú wọn sábà máa ń pọ̀ jù. Ó sàn kí a lo edé lílọ̀, ọ̀pọ̀ àlùbọ́sà, ojúlówó ata, tòmátì, ìyẹn èlò ọbẹ̀ tí ó rẹ̀ dáadáa fún ìpèsè oúnjẹ wa, kí ìlò àwọn èròjà jíjẹ dùn láwọn wọ̀nyí lè dínkù nínú àwọn ohun èlò oúnjẹ. Ẹ má jẹ́ kí a sọra wa di ẹrú adùn orí ahọ́n lásán, àmọ́ kí a fiyèsí àǹfààní àwọn ohun tí à ń jẹ sí àgọ́ ara níbi tí ó ti ṣe pàtàkì jù. Àìsàn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Ìkarùn-ún àti ìkẹfà ni àwọn oúnjẹ inú agolo àti àwọn oúnjẹ dàálù yípo mọ́ra pátá. Ẹ jẹ́ kí a gbìyànjú láti máa sá fún àwọn oúnjẹ báyìí. Àwọn oúnjẹ ògidì tẹnu ilẹ̀ sọ tàbí tójú ilẹ̀ wù a máa ṣàǹfààní fún ìlera lọ́pọ̀lọpọ̀. Èkeje ni kí a sè ọbẹ̀ kí epo tàbí òróró wá máa jó lórí ẹ̀ bí ìràwé orí omi. Àpọ̀jù epo pupa tàbí òróró nínú oúnjẹ kò fi bẹ́ẹ̀ dáa ní tìlera, nítorí pé ó máa ń jẹ́ kí ọ̀rá inú ẹ̀jẹ̀ àti ti àwọn hóró ara ó pọ̀ ju bí ó ti yẹ lọ. Àwọn àrùn tinú ọkàn, àrùn ìgbà àti irú bẹ́ẹ̀ ni ó máa ń fà sára bí ó bá pọ̀ jù. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a máa dín ìwọ̀n epo pupa inú oúnjẹ kù, kí a sì rí wípé òróró eléso bíi òróró ẹ̀pà, òróró eléso ólífù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó pọ̀ jù nínú àwọn èyí tí a fi ń ṣe oúnjẹ. Èyí tí ó kẹ́yìn ni kí a máa mu ọtí kà, ọtí líle àti àwọn ọtí ìdò ìkójú ní àmupara. Béèyàn bá sì mu ọtí ìgò kan sí 2, ìyẹn mọ níwọ̀n lójúmọ́ kan. Àmọ́ tó bá ti ń di tonígò 3 sí 4, àṣejù nìyẹn o. Ìdí ni wípé àwọn èròjà tí ó máa ń di ṣúgà inú ara ni ó pọ̀ jù nínú àwọn èyí tí a fi pò wọ́n pọ̀. Gẹ́gẹ́ bí àbá, ó sàn kí a jẹ́ kí àwọn ohun mímu eléso tútù yàtọ̀ sí ti àwọn eléso lẹ́bú àti ọtí wáìnì tí kìí dò ìkójú ó pọ̀ nínú àwọn ohun mímu wa ju ti àwọn ọtí líle, ọtí kà àti àwọn ọtí ìdò ìkójú wọ̀nyẹn lọ. Kí a sì máa ṣọ́ra fún àwọn òtútù wọ̀nyí ní mímu. Kí a máa bira wa lóòrèkóòrè ní ti jíjẹ àti mímu wípé ǹjẹ́ ohun tí mo fẹ́ jẹ yìí yóò ṣàkóbá tàbí ṣàǹfààní fún ìlera. Gẹ́gẹ́ bí àfikún, èéfín sìgá fífà sára kò fi bẹ́ẹ̀ ran ìlera lọ́wọ́. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a máa gbìyànjú láti máa jẹun ní tìlera ní gbogbo ìgbà. Níyìí ni a ó fi àdàgbà ètò ògùn nírọ̀ sí. Ẹ máa bá wa ká lọ. Ó dàbọ̀.